Akéwì Sioni mo tún ti gbérédé o. Ìgbà ńlá bàbá gbọ́nmi kọ̀ǹkọ̀ mi dé ti ṣe baálẹ̀ odò. Èmi tí mo kọrin fọ́ba tọ́ba gbọ́wọ́ ijó. Mo kéwì fún jòyè mo gba lẹ̀kẹ̀. Mo gba sányán tí ṣe bàbá sọ mo gbà láàrí bàbá ẹ̀wù. Agbádewì tí mo gbé kaná lọ́tẹ̀ yìí àròtọ̀ ló jẹ́. Ewì ayẹyẹ orí kádùn fún ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Màmá tó cute, màmá tó pẹ́pẹ́, tó rògòlò, tádàníwáyé dá lọ́lá. Dickiness Ọlánìkẹ́ ló ń sọjọ́ ìbí, aya Adekunle ló ń sọjú ẹ̀yẹ. Proprietress Kunaik International School, happy glorious birthday màmá àtàtà. Ṣé bí gbogbo ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ 18th of August lọ́jọ́ ìbí rẹ. O ti rà àánú gbà ń lójú o mákàsọ̀ tuntun gùn láyọ̀. Wàá wá sọ̀pọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, nínú ìlera pípé o. Ọjọ́ òun rẹ̀ bí àná o. Tíràwọ̀ ńlá ìràwọ̀ ológo kan sojú ọ̀run mọ̀húrú mọ̀húrú mọ̀húrú. Àmì ńlá farahàn ní sánmọ̀. Tẹ́rù tó mọ́ ń kọ́ mi inú kí làmì ọ̀hún já mọ́. Ìgbà tó dọjọ́ kejìdínlógún oṣù kẹjọ 18th of August nìràwọ̀ ọ̀hún balẹ̀ gìjà. Ó balẹ̀ sí Ekosin ní odò Otin local government nípínlẹ̀ Ọ̀ṣun tiwa gangan. Ariwo ìkókó la gbọ́. Àṣẹ Dickiness Ọlánìkẹ́ aya Adekunle lológun ọmọ tó wọ ọdún níyàn lọ́jọ́ ọ̀hún. Ìkókó àná ọ̀hún rèé o. Ó ti wá dàgbà, ó ti tójú bọ́, ó ti dàpésìn, ó ti dolú ọmọ, ó ti dorílẹ̀-èdè ńlá, ó ti di seasoned educationist, ó ti di olórí Dickin Adekunle, ó ti dìyà àwọn ọmọ ológo. Dickiness Ọlánìkẹ́ Adekunle, ìwọ ló yé o, kò lè yé nìkankan. Ìdí tó fi ń rẹ́rìn ayọ̀, tó fi ń jíjú ọpẹ́. Tẹ́ bá rí Dickiness Ọlánìkẹ́ aya Adekunle tó wọṣọ àsìkò sọ́rùn, tó sara lóge, tó sara lọ́ṣọ̀ọ́, tó wá rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, tó ń ṣe fọ́rífọ́rí fáwọn ọ̀tá, tó gbọ́wọ́ ijó gẹ́ngẹ́. Ó kúkú yé ayé òlù ọmọ gbà, òde ní àná, òde ní ìtàn. Ó yá ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ ká aya Adekunle ó fẹsẹ̀ rajó, náwó ọpẹ́, kọrin ọpẹ́, jíjú ọpẹ́, fòfáyọ̀ kó dáwọ́ ìdùnnú kó tó wá gbọ́wọ́ ijó gẹ́ngẹ́. Dickiness Ọlánìkẹ́ Adekunle, ẹ̀bùn pàtàkì ńlá dániwáyé fayé rẹ̀ ṣe. Olùfẹ́ ọmọnìyàn, ìyá rere, ìyá àtàtà. Ó mọ́ lára bí ẹja, ojú bí màlẹ́kà ọba tó dáni. Àrímà lè lọ, àwò padà sẹ́yìn. Dickiness Ọlánìkẹ́ níwà, ó lẹ́wà, orí ẹ̀ tún pé ṣámṣám. Ògo Olúwa ló ń tàn lára rẹ̀, ògo ọ̀hún ò ní tí, kò ní sá o, kò ní dìbàjẹ́ láíláí o. Ẹ bá mi ṣàmì wìtìwìtì. Ó yá Dickiness Adekunle Ọlánìkẹ́, mo ṣetán mo fẹ́ kì ọ́ bí ológun ẹrú, mo fẹ́ kì ọ́ bí oníwòfà ọgbọ̀n, mo kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ekosin ní odò Otin local government, ṣé bò nílé bàbá tó bí ọlọ́mọ. Ó tún wá jẹ́ aya Adekunle tí sọmọ Òṣogbo Oriki àsálà. Ọlánìkẹ́, ìwọ lọmọ Ekosin àwẹ̀, ọmọ ọba mẹ́ta, ìyá wọn ló bẹ̀ta làwọn, gbogbo wọn ló ń jọba. Ọ̀kan jọ lórí àgbọn, ọ̀kan jẹ́ aláyémọrẹ tìlú Ọ̀ṣun, ọ̀kan yòókù ló jẹ́ Ekosin alàgbà. Ẹ̀yin lọ́mọ Ọ̀ṣun àìwẹ̀, ọmọ ajẹbíyọ̀, ọmọ ajẹbí kẹ́kù, mo fa pẹ̀rí ọ̀la jinlẹ̀ lọ́sùn, ọmọ gbòògbín gbàgbín pátá nílé ibẹ̀. Bẹ́ẹ̀ ò rí gún ẹ ò gbọ́dọ̀ ṣẹbọ lọ́lọ́fin, bẹ́ẹ̀ ò rákàlà ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó dọjọ́ tẹ́ bá kó nkóró lẹ̀ láìwẹ̀ ilé. Igun ńlá ló wọlé dé nígbà òun, igun kò yín lẹ́bọ jẹ. Ẹ̀yin lọ́mọ ẹ̀ta làálù wo, èjì ní tó bá lù fàn. Ọmọ ẹ̀rìndínlógún làálàgbà,
ọmọ olúwo ni bàbá ẹ̀yin, bàbá yín lápàmùdé bọ̀gún, olóyè ọmọ agbọ́lágorí ẹ̀sìn, ọmọ arídìí fọ̀nsẹ́gidà sí gbó, ó ní nítorí aṣẹ́wé, ó ní nítorí aṣẹ́gini, ó ní nítorí ìlàpà ọmọ arìngbẹ́ ṣùàṣùà. ará ilé o, èrò ọ̀nà, gbogbo aláyọ̀ tí ń gbọ́mi gbẹ̀wì tòní, ẹ jẹ́ ká jọyọ̀ fún màmá àtàtà tó ń yayọ̀ orí kádùn lókè èèpẹ̀. ẹ bá mi pariwo happy glorious birthday Dickiness Ọlánìkẹ́ Adékúnlé. happy glorious birthday Dickiness Ọlánìkẹ́ Adékúnlé. àní ẹ bá mi pariwo rẹ̀ lẹ́ẹ̀kan sí i kórìí rẹ̀ ó lè wú jọjọ. happy glorious birthday Dickiness Ọlánìkẹ́ Adékúnlé. Dickiness Ọlánìkẹ́ Adékúnlé. èrò pọ̀ tó ń bọ̀ yayọ̀ orí kádùn, ènìyàn lásán rẹ ìwọ ò ní nìkan dásáyé o. gbogbo ará, ẹbí, ọ̀rẹ́ àtàwọn alábàáṣiṣẹ́ ní Kunai International School, gbogbo wọn ni wọ́n ń kí ọ happy glorious birthday. àwọn ológun ọmọ tólúwọ bá fi ta ọlọ́rẹ, Démiládé, Títí, Tolúlọpẹ́ àti Dámilọ́lá, wọ́n ní happy birthday mommy like no other. pabambari lọ́kọ̀ rí àtàtà, olówó orí rẹ̀ gangan, Dickin Adékúnlé, ó ní happy birthday darling wife like no other. ó ló máa ṣaya fóun pẹ́, wàá ṣèyá fáwọn ọmọ rẹ̀ dalẹ́ o. engineer Matthew Ajíbádé, òun ló sanwó tabua fún mi, ló ní kí ọ kí n tún wá kí ọ tìlù tì fọn. ó ní happy glorious birthday cute mommy. ó ní wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pawú, wàá fẹ̀rìgì jobi, wàá gbó bí olúgbógbó ti rí gbó, wàá dàgbà bí arákan òkè ọ̀hún tó gbógbógbó tó dọmọ owú, ọmọ owú náà wá gbógbógbó ó dọkíní. 80 years birthday lónìí, gbẹ̀ngbẹ̀ng tòkè tòkè gbẹ̀ngbẹ̀ng. 100 years lónìí, gbẹ̀ngbẹ̀ng tòkè tòkè gbẹ̀ngbẹ̀ng. òjòjò kì í sowó kó má lè nájà, pírí lọ́lọ́gọ́jì ẹnìkan ìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. ó ti ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ ní 2024, better you in 2025 lórúkọ olúwa. ẹ bá mi ṣàmì wìtìwìtì. tó wọ́n lè bí yín o, ta lẹni tó ń kọrin ewì ayẹyẹ orí kádùn fún Dickiness Ọlánìkẹ́ Adékúnlé. ẹ wí fún wọn, Oyèrìndé Felix lórúkọ tẹ̀mí ń jẹ́. akẹ́wì Sioni làwọn fans mímọ̀ mí sí. ariwo ayò ní tán lọ́dẹ̀dẹ̀ kó wá wá, ìpàdé di láyọ̀ ó dìgbà.